Ẹ káàsán ẹ̀yin èèyàn mi. A kú ìgbìyànjú, a kú bójú ọjọ́ ṣe rí o. A kú afẹ́rẹ́ yìí o. Ọlọ́run ọba kò ní fi wá sílẹ̀ o. Ẹ jọ̀ọ́ ẹ máa bá mi like, ẹ máa bá mi love, ẹ máa bá mi tẹ notification bell so that tí n bá gbé fídíò mi síta, ẹ lè tètè rí wò. Ẹ jọ̀ọ́ ẹ bá mi subscribe. Ọlọ́run á túbọ̀ máa bùkún fún yín o. Ẹ ní táwọ́ ná o. Ẹ ní tàràkà o. Ọọ̀ni Ilé Ifẹ̀, ọ̀rọ̀ wọn náà ni la ṣe ń continue láti jẹ́ kí ẹ mọ̀ bó ṣe ń lọ. Àṣé èrò ọ̀tá kò ní jẹ́ lórí ayé wa lórúkọ Jésù. Gbogbo ìpètèpèrò àwọn ọ̀tá, ìgbìmọ̀ àwọn ẹni bí lórí ìṣẹ̀dá wa kò ní jẹ́ láṣẹ Èdùmàrè. According to the bá ṣe gbọ́ ní orí net, èrò àwọn àgbààgbà ìjòyè yẹn tí wọ́n fi ọba Ilé Ifẹ̀ joyè, èrò wọn ni pé bóyá kò ní pẹ́ ń bẹ̀. Wọn ò ní jẹ́ kó pẹ́ ń bẹ̀. Wọn ò ní jẹ́ kó pẹ́ ń bẹ̀. Òun náà ṣe wá gbogbo ọgbọ́n tí wọ́n ṣe tán ṣe fẹ́ kó obìnrin tó kó rọ obìnrin sí láyà. Pé táwọn bá da obìnrin lù láyà, á tètè ní high blood pressure, á tètè filẹ̀ bora. Bẹ̀tẹ̀ Ọlọ́run ò ní ṣe ti ọba wa bẹ́ẹ̀ lórúkọ Jésù. Wọ́n mọ̀ pé tán bá ti àwọn obìnrin sí láyà, wọn ò ní jẹ́ kó rójú ayé ẹ̀ mọ́. Gbogbo nǹkan á dàrú, gbogbo ọ̀nà, gbogbo everything máa dàrú. Gbogbo èmọ̀ wọn nìyẹn. Àmọ́ Ọlọ́run bá wa dojú ọ̀tá, ó bá wa dojú wọn bolẹ̀. Ǹjẹ́ àṣírí wọn ò ń tú báyìí? Allegedly o. A mọ̀ bóyá arọ́ ni, bóyá òótọ́ ni o. Allegedly ni o. Ṣùgbọ́n bá ṣe gbọ́ nìyẹn pé wọn ò fẹ́ kó pẹ́, bẹ̀tẹ̀ Ọlọ́run ní ó máa pẹ́. Ọlọ́run ní ó máa pẹ́. Kò ní rí bí ọ̀tá ṣe fẹ́ kó rí lórí ayé ọba wa, Ẹniìtàn Adéyẹyè Ògúnwùsì. Gbogbo ìmọ̀ ọ̀tá kò ní jẹ́ lórí ayé wọn. Torí ènìyàn dáadáa ni. Ènìyàn dáadáa ni. Ọmọ dàgbà ni. Àwọn àgbà Ifẹ̀ àtijọ́ ni. Ẹ lè máa fojú ọmọdé wò, àmọ́ ọba wa kò kí ń ṣọmọdé rárá. Tẹ bá ti gbọ́ tó sọ̀rọ̀, ẹ ti mọ̀ pé àgbàlagbà pọ́nńbélé ni. Ẹ ti mọ̀ pé àwọn àgbà Ifẹ̀ àtijọ́ gidi ni. Àwọn tó ti jọba rí ni. Àwọn ló tún padà wá jọba. Ẹ ti mọ̀ pé Ọlọ́run fúnra rẹ̀ ló yàn án, kì í ṣe ènìyàn. Àwọn ènìyàn kan lè máa bínú ni. Wọ́n máa ń bínú orí ni. Àmọ́ orí ẹ̀ á túbọ̀ máa kó yọ. Á pẹ́, á tọ́. Wọ́n ti mọ̀ pé olórí Naomi, wọ́n ti mọ̀ pé ìgbà rẹ̀ ó ti ń tù ú lára. Ó ti ń jẹ́ kọ́kàn ẹ̀ balẹ̀. Ó ti ń jẹ́ kí gbogbo àwọn àṣírí èṣù kó máa tú. Òun náà ṣe gbogbo wọn ṣe di pàǹpá, tán ṣe ṣí nídìí kúrò láàfin. Wọ́n mọ nǹkan tán ṣe. Wọ́n ṣí nídìí kúrò láàfin. Wọ́n ṣí nídìí. Wọ́n bẹ̀rẹ̀ sí ní bú ìyá ẹ̀, wọ́n bú bàbá ẹ̀, wọ́n bú ẹ̀gbọ́n ẹ̀, wọ́n bú gbogbo wọn. Wọ́n ṣí nídìí ni. Àwọn èèyàn máa ní ìkà pọ̀. Inú àwọn èèyàn dì. Ojú la rí. Ọ̀rẹ́ òdenu ni àwọn ayé. Àwọn ayé tí ń bá ní jẹ, tí ń bá ní mu, tó tún máa dẹ èyìn tán, wọ́n tún máa mú ọ̀bẹ, tán tún máa gún yàn. Ayé níkà. Àdúrà wa ni kí Ọlọ́run ọba kó máa ṣáájú fún wọn, kó máa kẹ́yìn fún wọn, kó máa gbèjà wọn jà ní gbogbo ọ̀nà, níwájú lẹ́yìn, lọ́tùn lósì. Olórí Naomi, tọ́lọ́run dẹ̀ yàn tì yín, èṣù ẹ̀ṣẹ̀ kò ní yà yín. Gbogbo àwọn tó láwọn máa yà yín, wọ́n ń ṣe lásán ni. Bẹ́ẹ̀ ni, wọ́n ń ṣe lásán ni. Ọwọ́ wọn ò ní ká yín lágbára Ọlọ́run. Ọwọ́ wọn ò ní ká yín lágbára Ọlọ́run. Ẹ̀yin méjèèjì ẹ máa pẹ́, gbogbo ẹ̀ tọ́ láṣẹ Èdùmàrè. Bẹ́ẹ̀ ni o. Ó ga o. Ojú kábíyèsí rí o. Ojú kábíyèsí máa rí o. Níwọ̀nba ọdún tán ti joyè yìí kì í ṣe kékeré o. Ẹlòmíì ojú ẹ̀ ò rí làjì nǹkan tójú kábíyèsí rí tó ti lọ o. Tán ti gbàgbé o. Ọlọ́run fúnra rẹ̀ ló wà lẹ́yìn bàbá yìí o. A dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ bàbá wọn náà. Bàbá ọba. Bàbá dáadáa. Bàbá téèyàn fi ń yangàn ni. Bàbá téèyàn tún ń gbàdúrà pé tóun bá táyé wá,
Òun gan ni kó tún jẹ́ bàbá fún òun. Bàbá dáadáa, ó dúró fún ọmọ rẹ̀. Èèyàn Ọlọ́run ni bàbá yẹn. Bàbá dáadáa, ọlọ́gbọ́n, olóye ni. Bàbá tí èèyàn fi ń gbàdúrà fún àwọn bàbá ni. Bẹ́ẹ̀ ni, bàbá tí ó yẹ kí èèyàn fi sílẹ̀ ni. A dúpẹ́ lọ́wọ́ wọn. Ọlọ́run ọba á túbọ̀ lọ́ra ẹ̀mí wọn. Á túbọ̀ lọ́ra ẹ̀mí wọn. Wọ́n á pẹ́, wọ́n á gbó, wọ́n á tọ́. Wọ́n á túbọ̀ ṣe bàbá fún kábíyèsí wa lágbára Ọlọ́run. Ẹ̀mí wọn á gùn o. Jésù á fún wọn lálàáfíà ara o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nǹkan táwọn ìjòyè yẹn fojú kábíyèsí rí kò ṣe kékeré o. Nǹkan tó fojú kábíyèsí rí kò ṣe rere o. Nǹkan tó fojú Naomi rí kì í ṣe kékeré o. Kì í ṣàwọn olórí nìkan. Àwọn ìjòyè yẹn gan náà, eku ẹ̀dá burúkú nǹkan tó ń dà gan ó ju eléyìí táwọn olórí ń dà lọ. Àwọn náà ló tún kó sáwọn ìlàjì olórí yẹn nù. Bí wọ́n bá ti gba rìbá tó ń gbọ́ oríṣiríṣi tó ń ṣe, wọ́n ṣàfẹ́ rí Naomi. Bẹ̀tì Ọlọ́run ti jù yín lọ. Ọlọ́run ló yan Naomi lọ síbẹ̀ yẹn. Naomi kan ló yan rẹ̀. Ọlọ́run fúnra rẹ̀ ló yan Naomi síbẹ̀ yẹn láti tún bẹ̀ yẹn ṣe. Ayé dẹ̀ máa gbà lágbára Ọlọ́run. Ìjà dópin, ogun sì tán. Olùgbàlà jagun mólú. Orin ayọ̀ la ó máa kọ. Hallelujah. Olórí mi, ṣílẹ̀kùn ọlá. Naomi, Ògúnwùsì, ìyá Tádéníkáwò. Ọlọ́run ọba á túbọ̀ máa wà lẹ́yìn ẹ. Olúwa á túbọ̀ máa wà lẹ́yìn ẹ o. Á ṣe odi àpáta. Á mọ́ yí ẹ ká tọmọtọmọ, tọkọtọkọ. Ikú ò ní rí ẹ gbé ṣe. Àìsàn ò ní rí ẹ gbé ṣe. Àrùn ò ní rí ẹ gbé ṣe. Gbogbo àwọn ẹni bí wọn ò ní rí ẹ gbé ṣe. Bẹ́ẹ̀ ni ìwọ náà ló máa borí gbogbo wọn láṣẹ Èdùmàrè. Wà á pẹ́, wà á ṣe aya lọ́dẹ̀dẹ̀ ọkọ ẹ títí dọjọ́ alẹ́ láṣẹ Èdùmàrè. A dúpẹ́. Ẹ ṣeun o. Ẹ máa bá mi like, ẹ máa bá mi love, ẹ máa bá mi subscribe o. Ẹ jọ̀ọ́ ẹ bá mi comment. Ẹ̀yin náà ẹ bá mi gbàdúrà fún olórí wa Naomi o. Olúwa kó mú padà sí ààfin láyọ̀ àti àlàáfíà. Ẹ bá mi gbàdúrà fún sínú comment. Ẹ bá mi kọ sínú comment. Ẹ ṣé o. God bless you.